gbogbo ẹ̀yin olólùfẹ́ mi nílé lóko lẹ́yìn òdì gbogbo yín pátápátá báyìí náà ni mo kí wọn ò lódì kankan torí yín ni mo ṣe ń sáré kiri torí yín mo ṣe wà níbi tí mo wà lónìí mo fẹ́ fi àwọn nǹkan kan hàn yín tó jẹ́ pé ó lápẹẹrẹ nílẹ̀ Yorùbá àti pé ó jẹ nínú àwọn òwe Yorùbá kọ̀ọ̀kan nílẹ̀ wa. Àkọ́kọ́ nínú ohun tí mo máa fi hàn yín lónìí òun náà ni mo pè ní àmù. Yorùbá pè ní àmù. Kí la máa ń fi àmù ṣe nílẹ̀ Yorùbá? A máa ń bomi sínú, a máa ń pọnmi sínú ẹ̀ tá a máa fi mu ni. Ó ṣeé ṣe kẹ́ ti gbọ́ nínú òwe Yorùbá kan tó sọ wípé ẹlẹ́nu rírì ló láàmú ìyá ẹ̀. Bóyá ìyá mi ló ní àmù yìí tá à ń pọnmi sí. Eyín mi wá rì. Ẹ mọ̀ tán pè ní kéyín èèyàn rì. Bóyá wọn ò kì í fọ iye náà, ẹnu mi ti rìn ó ti dógùn mọ́ ti yé eyín bá wọn. Mo wá lọ rèé fi ife ìbomi. Mo fi bomi ńbẹ̀, mo mú. Ẹ wá sọ pé inú omi tá a jọ mu náà ni ó ti ń bomi jáde ló ti fi ẹnu rírùn rẹ̀ ló fi mu kinní. Bóyá ẹnu mi dá, bóyá ẹnu mi ò dá. Ẹlẹ́nu rírì mi náà ló láàmú ìyá rẹ̀, ìyá mi ló láàmú. Àwa la ní nǹkan wa kó kàn yín. Ẹ bá mi ká lọ. Kí ni wọ́n máa ń pe kinní? Pókìtì àbí? Pókìtì. Wọ́n máa fi ń jókòó lẹ̀ Yorùbá. Bí mo ṣe gbé ẹgbẹ́ rẹ̀ lélẹ̀ yìí, mo lè fi jókòó. Àwọn kan wà tó yẹ pé kò yí ga tó báyìí, tó fẹ̀ jù báyìí lọ. Wọ́n á gbé dúró báyìí, wọ́n á fi jókòó. Wọ́n máa fi jókòó nílẹ̀ Yorùbá. Ẹ tún máa bá mi ká lọ. Òmíràn ni ohun tí mo gbá mú yìí tó máa ń wà ní ẹnu ọ̀nà. Kí ni orúkọ tó ń pè ní agbọn ibi tí wọ́n ń gbé nílẹ̀ Yorùbá? Lọ́dọ̀ tí wá ń bí nípínlẹ̀ Ọ̀yọ́, a máa ń pè ní àgànràndì. Bákan náà la máa ń pè ní ẹran òjẹ. Torí pé a máa fi ń pa ẹnu ọ̀nà mọ́ báyìí. Ẹran ò ní lè jẹlé, kẹran má bàa jẹlé. La máa ń pè ní ẹran òjẹ, a sì máa ń pè ní àgànràndì. Ó ṣeé ṣe kí wọ́n ní orúkọ míì fún ní àbí tó ti wá. Kọ sí abala àríwísí. A sì ń tẹ̀síwájú. Ẹ̀wọ̀n tó wà lọ́wọ́ mi, wọ́n máa ń pè ní apẹ̀rẹ̀. Àwọn míì á ní agbọ̀n àti apẹ̀rẹ̀ làwa mọ̀ sílẹ̀ wa ń bí báyìí. Ó lè ṣeé ṣe kẹ́ lórúkọ míì tẹ́ máa ń pè lẹ́yìn àbí tí wọ́n ti wá. Agbọ̀n, apẹ̀rẹ̀. Àwọn ìyá wa máa ń gbé lọ sóko láti fi kó èrè oko wálé. Wọ́n á rù sórí, wọ́n lè gbé séjìká, wọ́n lè gbé sẹ́gbẹ̀ẹ́ kó tá fi kó nǹkan wá látoko. Kó má bàa máa fọwọ́ kó nǹkan ni. Kò sí tẹ̀lé fi kó iṣu èrè oko. Bó ṣe wà yí báyìí, ẹ̀wà rèé nú ẹ̀. Ìwọ tó bá mọ bí ẹ̀wà ṣe máa ń rí tán bá gbìn, ẹ̀wà rèé o. Tán bá la tí mo mú dání báyìí, ẹ máa rí pé ẹ̀wà ló máa jáde nínú ẹ̀. Ṣé ẹ ti rí báyìí? Ẹ̀wà rèé. Bẹ́wà ṣe máa ń rí ilẹ̀ Yorùbá rẹ̀. Nílẹ̀ Yorùbá, wọ́n á ní ìgbálẹ̀, ọ̀wọ̀ àti ìgbálẹ̀ làwa máa ń pè lẹ̀ lọ́dọ̀ tí wá ń bí nípínlẹ̀ Ọ̀yọ́ l'Ógbómọ̀ṣọ́. Ìgbálẹ̀, ọ̀wọ̀. Ó ṣeé ṣe kẹ́ lórúkọ míì níbi tí wọ́n ti wá. Ẹ máa bá mi ká lọ. Ohun tẹ́ ń wò yìí, ajáde apẹ̀rẹ̀ rèé, ajáde agbọ̀n àbí ajáde apẹ̀rẹ̀. Nílẹ̀ Yorùbá láyé àtijọ́ tí a bá fẹ́ yàwó tí wọ́n bá nílé, àwọn nǹkan tó máa fi ń ránṣẹ́ sílé àwọn òbí ìyàwó ọ̀hún náà pé ọmọ yín àbá nílé ó ti di ajáde apẹ̀rẹ̀. Láṣẹ Olódùmarè àní ṣiṣẹ́ sínú ajáde apẹ̀rẹ̀ o. Ẹ̀wọ̀n tó wà nílẹ̀ yìí. Àrò rèé, ń tán pè ní àrò mẹ́ta tó fi máa ń dáná, tó fi máa ń gbọ́bẹ̀ ká gbé oríṣiríṣi nǹkan ká tó bá fẹ́ sí ọbẹ̀ tó máa fẹ́ dáná òun rèé. Wọ́n máa sọ pé àdìrò mẹ́ta kì í dọbẹ̀ nù nílẹ̀ Yorùbá. Wọ́n á togi sí ojú mẹ́tẹ̀ẹ̀ta tẹ́ rí yìí. Bí igi ṣe wà bẹ́ẹ̀ yìí náà ṣe máa togi sí, wọ́n á fi iná sí tí wọ́n á fi dáná. Báwa mi ká lọ. Ohun tí ó wà nílẹ̀ yìí náà ń pè ní àpótí. Yorùbá sọ pé ilé làpótí jókòó dè dí. Ohun tí Yorùbá ń tọ́ka sí rèé. Ilé làpótí ń jókòó dè dí. Àpótí rèé. Wọ́n fi máa ń jókòó nílẹ̀ Yorùbá. Ilé làpótí ń jókòó dè dí. Ẹ máa bá mi ká lọ. Ó ṣeé ṣe kẹ́sì máa gbọ́ nínú òwe Yorùbá tó máa sọ pé kò sí bí ọmọdé ṣe lè jí dóko tó, oko ni ó bá kùkùté. Ẹ̀wọ̀n tó wà nílẹ̀ yìí. Àwọn igi àgékù tá a ti gé mọ́lẹ̀ tó wá kù báyìí náà ń pè ní kùkùté. Ó pọ̀ lóríṣiríṣi nínú igbó, nínú oko. Ọ̀kan rèé. Kùkùté rèé. Kùkùté náà máa ń pè. Àwọn igi tó ti gé kù tó wà nínú igbó àwọn ní Yorùbá ń pè ní kùkùté. Ǹjẹ́ nínú fọ́nrán tí a ti sáré ṣe yìí, ó ṣeé ṣe fún ọ kó ti rí ẹ̀kọ́ kan tàbí méjì kọ́. Jẹ́ kí n mọ̀ lábala àríwísí bí inú yín bá dùn sí láti túbọ̀ máa rírú àwọn fọ́nrán báyìí lọ́dọ̀ mi. Ẹ ṣé o, orúkọ mi lẹ́ẹ̀kan sí ni ó ṣe yìí fún mi. Ire o, ó dàbọ̀.